Praise the Lord. Hallelujah. Amen. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Olúwa Ọlọ́run Abrahamu. Olúwa Ọlọ́run Isaki. Olúwa Ọlọ́run Jacobu. Jehovah, èmi ni tí ń jẹ́ èmi ni. Jésù Kristi, ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ìṣẹ̀dá àwọn wòlíì mímọ́. Ọlọ́run tó ti ń bẹ títí kánrin kéṣe. Ọba àìkú, ọba àìṣá, Ọlọ́run àìdíbàjẹ́. Ọlọ́run, Olúwa Ọlọ́run èlé koko lọ́jọ́ líle ọba ẹ̀rọ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́jọ́ tútùtùtù. Ọba tó ń fi kú payé, ọba tó ń fi kú pọba. Ọ̀gá ògo tí ò jọ kankan nínú àwa ọmọ ènìyàn. Ọlọ́run tí kìí bẹ̀rù, ọba tó gbé mi kalẹ̀ láti má bẹ̀rù ní ìdí àti sòótọ́. Ọba tó ṣílẹ̀kùn fún ọjọ́ òní tó mú kóòrùn máa ràn. Ìṣẹ̀dá ayé mo yìn ọ́ lógo lórí ìtẹ́ rẹ láàrin ẹgbẹgbẹ̀rún àwọn áńgẹ́lì. Lẹ́ẹ̀kan sí ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo kí gbogbo ilé, mo kí gbogbo ẹ̀yin ènìyàn, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Ẹ̀yin ikọ̀ Ọlọ́run gbogbo pátápátá ni mo kí lórúkọ Olúwa o. Àti gbogbo ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run tó ti wáyé, tó sì ti fi àdàgbà idà ìpèrọ̀ sí abẹ́ ẹsẹ̀ Jésù Kristi olùgbàlà. Lẹ́ẹ̀kan sí Apostle Jacob Ọmọ́tọ́ṣọ́, the one with God ministries heavenwide, lórúkọ tèmi o àti ìjọ mi. Nípa ọ̀rọ̀ tó ń lọ ní inú ayé lọ́wọ́lọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára nípa ọ̀rọ̀ bàbá wa Pa Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí, bàbá tí Ọlọ́run lò, tí Ọlọ́run gbé rìdíìmù lé lọ́wọ́, the Redeemed Christian Church of God. Eléyìí tí Ọlọ́run ọ̀run fi ṣẹ́ ìran mi sáyé tí mo dẹ̀ ń jẹ́ láì bẹ̀rù ẹnikẹ́ni tó sì jẹ́ pé àjẹyè ni. Òun ni mo tún fi jáde wá sáyé gẹ́gẹ́ bí ìtàkọ́kọ́. Kò sẹ́ni tí ò mọbi tí aláboyún ti ń bímọ kó tó di pé ẹ sọ pé kí o kẹ̀yìn sí náà. Ọ̀pọ̀lọpọ̀ ìpè ni mo ti gbà. Ẹni sùúrù o, mo fẹ́ fi ilé the house níbi tí wọ́n bí bàbá Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí sí nílùú Oǹdó. Wọ́n pe àdúgbò yẹn ní Odò Àlàáfíà. Odò Jọmú ló wà lè gbá òkè gbàlàwọ́ bẹ̀. Mo fẹ́ fi bí ilé yẹn ṣe wà hàn yín. Let me just tell you, àwọn kan gbọ̀ tún gbòsì, wọ́n ń pè mí, wọ́n ń halẹ̀ oríṣiríṣi, wọ́n dúnkùkù lajà tọ̀sán tòru. Ọ̀gá ògo kúrò lẹ́yìn tẹ́ ẹ máa halẹ̀ mọ́. Nítorí wípé ìdí òdodo ni Ọlọ́run wà. Ilé yẹn ni mo fẹ́ fi hàn gbogbo ayé. Kẹ́ ẹ wo orísun tí Pa Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí ti jáde sáyé. At least àná la record ilé yẹn náà. Àná dẹ̀ jẹ́ on the 8th of March 2021, òní ní 9. Kẹ́ ẹ wo ipò tí ilé yẹn wà. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Èmi ò jáde o láti bà tẹnì kankan jẹ́. Ọ̀gá ògo gbé mi kalẹ̀. Vision ni ti wà over 20 years. If I'm not mistaken, 2003 ni mo kọ́kọ́ rí ìran Pa Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí. Mo dẹ̀ kọ sílẹ̀, I don't fear any devil. Mo mọ̀ pé ẹ lágbára, ẹ ní agbára nípa tayé, ẹ léèyàn, ẹ lówó, ẹ lókìkí. Ṣùgbọ́n ẹ gbàgbé ìtàn, Ọlọ́run lọ̀pọ̀ yín ò ní. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ilé yẹn ni mo ṣàfẹ́ fi hàn yín. Gbogbo ayé máa rí bí ilé yẹn ṣe rí. So bó bá jẹ́ kó bó ṣe rí nìyẹn, àgbàlagbà tó wẹ̀wù tó kọjú ẹ̀ sẹ́yìn, bó bá dá sí òní kẹ́ẹ̀bí.
ṣe bẹ́yìn àgbà lẹ́ máa ń pòwe pé bí ọmọdé bá ṣubú ọmọdé a máa wo wájú ìran àgbà a máa wẹ̀yìn wò. Àgbàlagbà tó bá bọ́ gbálẹ̀ tó bá wo wájú wọn a máa béèrè pé kí ló ṣàgbà tá à ń ṣe nǹkan bí èwe. So nítorí iṣẹ́ tó jáde yìí ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ láti rí. I'm telling you kò tí tó àkókò kò tí tó àkókò. So mi ò jáde láti bá ti anybody jẹ́ láyé ju pé ẹnikẹ́ni tí Ọlọ́run God can send anybody to anybody. Gbogbo olówó ayé ẹ sinmi, gbogbo onípòjìpò ẹ sinmi. Kò sólówó kan lábẹ́ oòrùn tó jẹun jólòṣì. Gbogbo ilé ńláńlá ilé dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ àwọn ọkọ̀ tí ò lóǹkà ọ̀pọ̀ bàálù ìkan ni ó gbẹ̀yìn ẹ̀. Ìkan ni ó jorí ìtalẹ̀ ni ó jẹ̀dọ̀. Ìbàdí tá a sáṣọ sẹ́lẹ̀kẹ̀ mọ́ oúnjẹ ilẹ̀ ni. Níbo là ń lọ táàdé? Àníkàṣẹ̀tọ́ ẹ wo ipò táwọn ọmọ Pa Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí wà. Ọ̀gá ògo lóró ọ̀rọ̀ ẹnu tèmi lágbára. Listen everybody. Kò sí ohun tá ẹ lè ṣe sí ohun tó wà nílẹ̀ yìí ju pé ẹ jẹ́ kí ẹ̀tọ́ kó kọjá sí ibi tí ó yẹ kí ẹ̀tọ́ wà. Ọlọ́run àwọn ẹbẹ̀rù ló dìde tó ń jà. Ìjọba ọ̀run dìde lórí ọ̀rọ̀ yìí. Àfẹnitọ́lọ́run ó ba iṣẹ́ ẹ̀ jẹ́. Tó máa sọ pé ó máa gbọ́ ọ̀nà ẹ̀bùrú láti wá dá ọ̀gá ògo níbu lọ́nà nítorí tèmi. Gbogbo general overseer Nàìjíríà nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ní ti dalẹ̀ Olódùmarè. Ẹ wá ń ṣayé bí ẹni tí ò ní rọ̀run. Pa Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí ẹlẹ́dàá rẹ̀ ò sinmi. Ó dìgbà tẹ́ bá ṣẹ̀tọ́ fáwọn ọmọ rẹ̀. Gbogbo yín wá gbẹnu sókè bí ẹnu ajakara. Church is not a family business. Church is not a family business. Tí church ò bá jẹ́ family business, kí ló dé tẹ́ sẹ́ẹ̀tì àwọn ẹbí tí yín síbẹ̀? Torí pé mi ò wá dà nǹkan rú ni, mò ń ṣẹ́nukù ni, mò ń gbé nǹkan mi. Apostle Motosho the one with God. Káti ẹ̀ sọ pé mi ò fẹ́ bá ayé sọ̀rọ̀. Àwọn nǹkan tí mò ń kálẹ̀ lẹ́nu àwọn tó ń pè mí lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Even most especially the member of the church in question. I don't want to mention name now. Not because of threat or anything. Àwa kọjá ẹni tẹ́nìkan fi kú dẹ́rù bà. Bíbélì ti sọ fún mi ó ní má bẹ̀rù anybody tó lè para tí ò lè pa ẹ̀mí. Ẹ má kánjú. A gbé àwòrán ilé yẹn jáde. Àtúnṣe ni ká ẹ lọ ṣe. Àtúnṣe ni ká ẹ lọ ṣe. Àwọn information tó ń jáde láti inú ayé kí n kàn máa tìyẹn nìkan jáde kẹ́ẹ̀kan máa gbọ́ kí n máa play picture sórí ẹ̀. Ẹ̀yin gá mọ̀ pé iná gorí ilé. Àtúnṣe ni ká ẹ lọ ṣe. Tẹ́ ẹ bá dẹ̀ ṣe bí náà ò tán láṣọ ẹ̀jẹ̀ ò lè tán lẹ́ẹ̀kan. Àrọ́mọdọ́mọ bàbá Akíndayọ̀mí ìgbà wọn ò gbọ́dọ̀ pa ẹrẹ́. Bàbá Akíndayọ̀mí fẹsẹ̀ rìn láti ìlú Oǹdó lọ Ifẹ̀. Àtẹ̀gbòràbàtà lẹ́sẹ̀ kó tó gba májẹ̀mú kìí ṣe ohun tó rọrùn. Òkú ọ̀run bínú. Ẹ̀yin ìranù kan wá ń sẹ̀rẹ̀ ké àwọn ọmọ Akíndayọ̀mí ti yóyóyóyó wọ́n yó bẹ́ ikùn wọn tàǹgé. Ẹ sọ pé wọ́n di ẹlẹ́gàn lọ́ọ̀dẹ̀. Ẹ ṣàì ronú kẹ́ ẹ pìwàdà. Ìjọba àrùn kù sí dẹ̀dẹ̀. Ọlọ́run will condemn anybody. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ bá wa róòlù àwòrán ilé yẹn jáde gbogbo àgbáyé. Ilé tí wọ́n bí Pa Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí sí. Olùdásílẹ̀ ìjọ the Redeemed Christian Church of God. Ilé náà lélẹ́yìí. Ó yẹ bá ń róòlù ilé náà lẹ́ ń wò yẹn.
So okay, ìyẹn ilé tá a wá ya fọ́tò ẹ̀ yìí. So ilé tí wọ́n bí bàbá Josiah Akíndayọ̀mí sí ni ìyẹn ládùúgbò yìí. Odò Àlàáfíà ẹni nọ́mbà 12 níbẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Olúwa Ọlọ́run lókè ọ̀run. Inú ilé tá a bí pa Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí sí, the Redeemed Christian Church of God. Òun lẹ rí yẹn, ilé yẹn nìyẹn. So bí Ọlọ́run bá fún yín ṣe, ẹ kọjá síbẹ̀ kẹ́ ẹ ṣẹ̀tọ́. Ṣé rí gbogbo àdúgbò yẹn nìkan gan, títì yẹn gan tó ibojì òkú náà. Títì àdúgbò yẹn nìkan fúnra ẹ̀ gan tó ìsà, look at it, it's more than 6 feet. So bólúwa bá fún yín ṣe, tẹ́ bá rókun tẹ́ lè ṣe síbẹ̀. Ẹ dẹ̀ gbọ́ ilé yìí sí, irú bẹ́ẹ̀ ṣe gbé Redeemer University lọ sí Ọ̀ṣun ní ẹ̀yìn Ẹdẹ, bẹ́ẹ̀ bá lè wá nǹkan pàtàkì gbé wá sílùú Oǹdó tí gbogbo ayé ó mọ̀ rántí pé ìlú Oǹdó yìí láti bí Pa Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí. Lóǹdó àní rí àpẹẹrẹ Pa Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí. Ṣé bí Bíbélì mímọ́ wípé alábùkún ni fún àwọn òkú tó sùn nínú Olúwa, pé iṣẹ́ wọn ń tọ̀ wọ́n lẹ́yìn. Ó ní dídùn ìrántí olódodo. Lóòótọ́ ìjọ tí bàbá Akíndayọ̀mí fi sílẹ̀ ò wọlẹ̀, kò kú, ṣùgbọ́n àwọn ọmọ rẹ̀ níbi tẹ́ ẹ bá wọn dé ìkóríta pé ìgbà wọn ó kọjá ọ̀tá wọn. Ní o máa nǹkan tẹ́ ẹ lè ṣe fáwọn ọmọ yẹn sí, yàtọ̀ sí àwọn owó oúnjẹ tẹ́ ń fún wọn lóṣù gbà máa jẹun kó kú, èrè gbé owó èérún. Ẹ gbàgbé ìtàn, Ọlọ́run ò bẹ̀rù anybody sà. Ọlọ́run ò bẹ̀rù anybody mà. Bẹ́ẹ̀ ṣe gbé yunifásitì lọ sí Ẹdẹ Mọ̀pọ̀ Àrógun, tẹ́ ẹ gbé Redeemer College lọ Iléṣà nílùú Mọ́mì, tẹ́ ẹ dẹ̀ gbé Mount Carmel lọ sí Fẹ̀wàrà. Àwọn kan ní mo sọ pé Fẹ̀ Ọ̀dàn, Ìyẹ̀yà, Ìláyà àti Fẹ̀ Ọ̀dàn àti Fẹ̀wàrà Ifẹ̀ nífẹ̀ẹ́ ń jẹ́. Kìí ṣe èèwọ̀ gbogbo nǹkan tẹ́ ẹ kó káàkiri wọ̀nyí. Oǹdó ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ dá lóhùn. Oǹdó ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ dá lóhùn. Ẹ tètè gbé ìgbésẹ̀ kó má bàa di pé ẹyẹlé ló ṣì tán ẹdí á padà tán. Ẹ gbàgbé ìtàn, èmi kú ò lẹ́ni tẹ́nikẹ́ni á fi kú wé, tàbí tẹ́ni ọwọ́ Olódùmarè mo fi ń sọ̀yà, ẹni tí anybody lè fi kú lọ. Ọlọ́run sọ fọ́ba Nebukadnesari wípé ó dìgbà tí ó bá tó yẹ pé ọ̀gá ògo ló ń ṣe olórí ní ìjọba ènìyàn. Ilé Pa Josiah Olúfẹ́mi nìyẹn. Àgbésẹ̀ tẹ́ gbọ́dọ̀ gbé pọ̀. Ọlọ́run ò condemn anybody. Àtúnṣe ni pé kó lè dáa. Olúwa Ọlọ́run Olódùmarè. Mósè wípé Olúwa ti ṣínà ìwá, ó yọ sí wọn láti Séírì wá, ó ti orí òkè Páránì wá, ó ti ọ̀dọ̀ ẹgbẹgbàárún àwọn mímọ́ wá. Láti ọwọ́ ọ̀tún rẹ̀ ni òfin kan amúbí iná ti jáde wá. Bẹ́ẹ̀ ni ìwé mímọ́ wí. Ìpín àwọn ọmọ Pa Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí ò gbọ́dọ̀ bàjẹ́. Okay, it's all right, no problem. Jesus is Lord.